Abe glory, Olorun Mustafa. Mi o la gbo. Wa sore emergency. Nipa ta ba de ikolo re pada. O ma da be po nla nla ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuku o ya ko buku fun amen je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi ni o ni ojo aje wari ta jese amen waro wo lo amen waro wo na amen won fowo be owo amen won ma si we ran ti ko amen won ma connect ye amen won mu opade olore amen olore asanu e amen owo ni disappoint ye amen ose ma pe o amen no say wa gba contract amen loruko Jesus wa gba contract amen lo pade alaanu amen o ma dara fun o amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of God Golden Church Land of Reality ti olujo a wa ni Gbaremu Idiobi Airport area Akure City for Christ Crusade. Fire for fire ni. Ogun wa se ide aja. Beni. Pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se. Ni pastor ife Olorun lori Apostle Dr. SMO Mustafa JP baba se bi oba. Akure City for Christ Crusade. Fire for fire. Ina koju ina ni sa. Latojo Monday 13th to Friday 17th December. Ni Olorun to fi na da wa duwa to ti ma pa na ogun to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de Jesus ninu aye apostle Dr. SMO Mustafa JP baba se bi oba ago merin role 4 PM lawon eyan yo ti ma ni ri se agbara ti olorun ma se latojo Monday 13th to Friday 17th December gbogbo eni democracy park opposite ojaba akura ni londo olorun apostle Dr. SMO Mustafa JP baba se bi oba o tu ma se wonder o ya ki gbogbo wa o lo gbare o pe odun o olorun ti je imi ni mo pe o ni oruko Jesus oluwa sokale wa amen eta imole amen gbogbo iranse gbogbo agbara ti nda olamu latoju ala lati oni lo won o ni panu re mo amen Jesus oluwa wa amen mo ki gbogbo eniyan jake jadu agbaye nibi ta tin gbo mi ni oni ojo aje mo gbadura fun o loruko Jesu ojo ni ma pe o amen ila yo mo o amen rojide apostle ati wa ni abala ala o se ri ni e ba mi wa ala akoko to isele tun sele loru mojumo tori pe iranse yi o ba ara re nibi oko baba e oko baba e lo ti para e be ni sa ki lo se be o n mu nkan kan dani o lohun wa mo bi nkan yen se bo sile lowo ohun o lohun sa wa kiri o mi to n tin wa kiri lohun ta fele fele debi tawon yin sujo si o ni bawo yin yen se su pada bayi e ka mo ri bi gbogbo ara bayi o la fi ki o lohun wa sa pada n to n wa wa owo aburo ohun o lo pada bo si o de taji be o ti ala re so niyi nipa to ba doko baba e oko laye irugberere oko ni aye oko laye baba re lo ni le iyen na ni olorun bi be ti oluwa ni le ati ekun re so ile aye lo wa yen o baba re lo oloko to wa wa si aye now so mo pe ibi to ti si alare kiri iyen so fun o wi pe ile baba re ko fagbara ni agbara lo titi nipa esuna sugbon bi to ti ni ka ti lo ti debi kan ti oyin wa oyin loju ala o tumo to ba ri kokoro yin loju ala ibukun niyan owo niyan iwa ati aburo re nibi ti e ti rin kaakiri irin ajo o gbe yin lo si ilu kan nibi ti ibukun wa sugba o aburo re ni okoko ni oro ki iwo to wa dide tori na ala ti to so na sugbon ninu adua ko se to Olorun o le se iwo na mura ki iwo na le ra aburo re lowo loruko Jesus
aye ra dide ba won telo mi eni olorun so pe ekun ni oun bu si ni oju ala kilode bo won se wa goju oke baba oun lo ri nu aso fun baba again be ni sir oju baba na wa parada o di toko e iru ki leleyi o ni o na wa wo baba funfun pelu ru ibi lo taji si sir eleyi o nilo adura daada sugbon ti o je ki ale tu dele dele ni pe ti baba re ba wa laye itumo oto ti baba re o ba si laye itumo oto ko ni je ka le tu daada sugbon so mo ko yi pada o di oko re so to ba je wi pe baba re wa laye iyen ni wi pe ibuko lo ja si amo to ba pe baba re ti ku ko gbadu abo fun oko e ko gbadu abo fun oko e sugbon e ku to sun yen iyen dara ẹkun loju ala o dara ju igba teyan rere ni oju ala lo so bi ẹkun ba pe di ale kan ayo nbo ni owuro loruko Jesu ileri olorun ati ayo re nu aye re yo wa si imose amen o pe eyan sami o ni fi ẹkun pari odun yi amen iya no se laye amen pare rin ayo amen Jesu oluwa wa amen accuracy for Christ who said fire for fire ni Ogun wa se ide aja beni pelu Olorun apostle SMO Mustafa ani gbagbe ni se agbara ti Jesu ma se ni pastor ife Olorun lori apostle doctor SMO Mustafa JB baba se bi oba accuracy for Christ to say fire for fire ina koju ina ni sa katojo Monday 13 si Friday 17 December ni Olorun to fi na da wa dua to ti ma pa na ogun to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata Madam Kemole jade wa ni baba de Jesu ninu aye apostle doctor SMO Mustafa JP baba se bi oba ago merin role 4 pm lawon eyan yo ti ma ni ri ise agbara ti olorun ma se atojo Monday 13 the Friday 17 December gbogbo eni democracy park opposite ojaba akure ni londo olorun apostle doctor SMO Mustafa JP baba se bi oba o tun ma se wonder oya ki gbogbo wa lo gbare opin odun o se won si mi bayi mo duro bi woli olorun alaye ororo ati orun wa orun ko kan si olowo amen ti ororo ba ti ti oke wa si owo re tabi o ti oke wa si ori re ni ojo na ni kan re yi pada nigba ti a da ororo le mi ni ori lati oke wa igbe aye mi yato be si ni agbara ko tun gbe mi wo tewo si waju le kan si emi wi loruko oluwa ororo lati orun iyen ni ororo ayo ororo ibukun to ma n pa gbogbo majemu agbana re patapata ororo yen orun ko kan si olowo amen wa de ni oto amen Jesu oluwa wa amen laaro yi a ma gbadu adada a fe gbadu a so mo pe ba se nso modun eto e kodun yen duro so ko duro o na so mo wa a jo nso mara wa ati n ka ojo to ku ojo mele loku sugbon nu awon ojo yen o emi ma sorire emi ma sorire to ba ti gbagbo tori mo mo daju daju pe e si ma ki mi ku orire ko e si ma ku orire ko ni do ba ni ko nu wa eni to da aye ati orun won ma ki o ku orire amen now adua na fe fi oni gba sugbon mo fe so fo in tan pe ni ororo mo mo daju daju awon to current ni di iri owuro ororo won ti wa legbe won already won ti mo pe lona ojo aje a ma nfi ororo se ami si ori ara wa number 1 a ma nlo fun abo number 2 a ma nlo lati fi gbadura fun oju rere anu ibukun ati aseyori agbara nbe ninu ororo ta ba gbagbo ninu re bibeli wi pe e ma fowo kan ni ororo mi iyen ti ororo wa lori e ma fowo kan eni ororo mi eni ti ororo wa lori e ororo owo re lo fi sami si ara re ni ori awon kan won se si iwaju ori won bayi mejeji bakan na ni ti abi ororo yen ba ti wa ni ori re ani ni atari re ko si ewu na yi ori okoja o da bi awon omo israeli o ti Olorun be lowo ni pe ki olukuluku ko mu odo agutan ki won pa ki won fi eje re se ami si enu ona terigba won yo se
nígbà tí angẹ́lì àpàrọ̀ bá kọjá yóò ti rí wọn kọjá ṣùgbọ́n òróró ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ jẹ́ kí òróró yẹ kó wà lórí rẹ ní kété tàbá ti ń parí eléyìí ti máa jẹ́ àmì fún ọ yóò ti ṣe ní gbogbo ìgbà tí ibi bá ń rí kọjá tí ìwọ bá wà ńbẹ ó máa rí ọ kọjá. Amen. Èkejì òní sáàmù olóṣọ bẹ́ẹ̀ tí ń ṣe Psalm 23 ó ní ó da òróró sí mi ní orí ìgbà náà ni aago mi kọ aago mi ó kó àkọwọ́ sílẹ̀ jẹ́ kí n translate fún ẹ aago rẹ yẹn náà ni bank account yẹ account yẹ lómi ti dry account mi ẹni yẹn ti jẹ gbèsè owó ń bẹ l'account owó tó wà l'account kò kájú gbèsè yẹ ni mo sọ pé ní àṣálẹ́ mo máa ṣe iṣẹ́ tó lágbára ní ìlú Àkúrẹ́ màá bẹ ọlọ́run mi débi pé àwọn èèyàn ní testimony torí akọ sí mi nípa ìrìn àjò Àkúrẹ́ tá a fẹ́ lọ ní òní ẹgẹ gúdà hòṣà bẹ́rù dàdà tó a bá wà nílùú Àkúrẹ́ máa múra lẹ̀ tó a bá wà ní agbègbè rẹ̀ máa múra lẹ̀ ibo ló tiẹ̀ wà lóde ó sì tó jìnnà sí Àkúrẹ́ èmi ò tẹ́mu tó jìnnà kódà àwọn tí ń bẹ ládó tí ń bẹ kẹrẹ ẹgbẹ́ rẹ̀ náà ni ẹgẹ́ jọ pàdé ní àṣálẹ́ mi ò bá ọ ṣeré rárá o torí pé ogun ti ń jà kò báyàn ṣeré èmi tí mo já wòlíì rẹ ìyẹn gbọdọ bá ọ ṣeré a gbọdọ gbàdúrà lónìí tó yàtọ ìtàn rẹ gbọdọ yí padà torí pé ìwé oní sam yẹn ó gbọdọ ṣe mọ lára ó da òróró sí mi ní orí aago mi kún àkùnwọ́ sílẹ̀ ní tòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo ọjọ́ mélòó ọjọ́ ayé mi gbogbo torí náà òróró tó fi sí orí lónìí kì í ṣe òru lásán mò ń bọ̀. Ó já sí ẹ̀rí ẹ̀rí. Orúkọ yín. Láti ìlú wo? Láti ìlú Àbújá. Kí lọ́lọ́run ṣe? Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bàbá ṣe rí ọba. Kò ju bí oṣù kan lọ tí mo bẹ̀rẹ̀ sí nígbà bàbá ṣe rí ọba. Màmí ló kọ́kọ́ pè mí pé kí mo gbọ́ ìrì òwúrọ̀. Mo ní aláke jágbọ́rọ̀ gbogbo ogun tí gbogbo tí ń ṣe mí tí mo sọ fún yín. Ẹ rí nǹkan ṣe fún mi. Ẹ wá ni mo gbọ́ programu láàárọ̀. Ẹ ṣá ń dọ. Bẹ́ẹ̀nù kan mo sábẹ̀rẹ̀ sí ní gbọ́. Kí wà lọ́lọ́run ṣe? Mo tó bí oṣù kan ó bá rẹ second born mi. Ó rẹ̀ débi pé kò lè nàró. Inú rúru ni kò ń ṣàǹrakò. Ibi orí bá ṣáàdì àárọ̀ ọjọ́ ká sọmọ́júmọ́. Bó ṣe ni a ṣe gbọ́ ní òwúrọ̀ tán ni mo ṣe máa ń kájú fún un. Mo bá sọ sínú omi. Mo ní ọlọ́run bàbá ṣe bí ọba. 500 àti fi wọkọ̀ lọ síbi tí mo ti ṣe àárù ló wà lọ́wọ́ mi. Mi ò lówó omi mi ò lówó ẹ̀jẹ̀. Mo ti káwọn ọmọ yìí káàkiri pàtí àbá wọn ti kú. Ọlọ́run bàbá ṣe bí ọba wọn fọmọ ipa mi lẹ́kún. Tí má ti fún ọmọ inú omi mu. Kótó ni pínlẹ̀ ò ní sú. Mi ò ní gba omi mi ò sì ní rẹ̀jọ. Gbogbo ogun ìnira gbọdọ̀ kú ọ̀nà ayé ọmọ yìí. Mo bá fún un lómi yìí mu. Bí mo ṣe na alẹ́ rẹ̀ tí mo ní lọ wọ ẹnu. Mi ò lówó omi omi ò lówó ẹ̀jẹ̀ o. Mi ò gbé lọ sí ọlọ́run ṣe. Mami sáré wá gba ìgbàlà rẹ owó kó tó pẹ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó láǹfààní láti sàmì lórúkọ Jésù èní lọ́jọ́ ajé ó máa rajẹ jẹun. Ọ̀nà máa là fún ọ. Ọ̀pàyọ̀ máa sí fún ọ. Ó ti rí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristo Olúwa wá. Ariwo Ọlọ́run bàbá ṣe bí ọba o. Gbé mi dìde, ọyẹ́ráyé gbé mi dìde, Olúwa gbé ọmọ mi dìde, gbé ọkọ mi dìde, gbé ẹsẹ̀ mi dìde, ó yẹ sádàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí bò, ọ̀dà ọ̀bẹ sábẹ́ bò, gbé mi dìde, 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 gbé ọmọ mi dìde, gbé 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 mi dìde, orúkọ Jésù Kristo Olúwa wá. Ilẹ̀kùn ayọ̀.
ninu aye re o pariwo olorun baba se bi obo kini aye jilo ni agbara mi ninu ise mi loju orun olorun baba se bi obo o ye gba pada fun mi laro e o ye soda do o ko jesu o ko jesu o ko jesu e mi mo olorun baba se bi obo kini satani jilo agbara mi ora de pada ora pada ora pada ora pada ora pada loruko Jesu owo Olorun fa odide amen loruko Jesu oya dide oya dide oya dide oya dide oya dide o ba le sami meje ati fo soke loruko Jesu o ni jabo amen loruko Jesu ah igbagbo la fi kore to ba tin ko wa je ki emi e ko ma lo sodo Olorun papa eni ti o le da olo je ki gbo kan re ko wa nbe ma wi pe ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku ire o ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku ire o ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku ire o ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku ire o ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku ire o ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku ire o ire ati yanu oni yo ma to mi leni lojo ari mi kuku e wo bi e ma fi ojo oni sere e gbadua pelu itara e pariwo gan Olorun mi o je ki lekun anu si fun lose o ya adua oruko Jesu oruko Jesu oruko Jesu e le ma o Olorun se baba si lekun anu o si fun lose je ki lekun anu o si fun lose Olorun se bi aba o o ya si lekun anu ko e e le ni ba la se ko e le ma o ewo bi e gbadua dada opolopo eniyan ma ro pe promise and fail ni koni mo pe atako ni e ja nyana na e e pariwo gbogbo e mi atako ti ma ntako mi ni bi re mi o ya faye mi le o ya adua o ko Jesu o ko Jesu o ko Jesu e o da mi se ro Yes, Oluwa. Number 3, e wo awon eyan kan be to je pe won mo pe emi buruku yen won ba awon jagun e pariwo gbogbo emi promise and faith e to se laye mi to o ya jade adua o ko Jesu o ko Jesu o ko Jesu e mo mo ba se do ba le ti ba ba o ko ke laye o ya jade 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 God of Elijah send out fire. God of Elijah send out fire. God of Elijah send out fire. Yeah.
Olorun Elija fi na jogun aye mi run o ya adua oruko Jesu oruko Jesu oruko Jesu Any come by me, I don't go to doubt, don't you? Mother, Lord, who calls you in a cojadam? Oh, hey, if you are one bar in a cojadam, oh, hey, oh, when a cojadam, oh, hey, we are my dad, oh, hey, my dad, oh, hey, my dad, oh, hey, my dad, oh, hey, oh, hey, in the world, why don't want to, in the world. Mona in jade lati wo lo ororo yen lo ni oruko oluwa ibi ti eto re wa by fire by force o ya ba baba yi amen gogogo adani duro o ya ko faye re le amen emi alatako o ya ko gbina amen ogo promise and fail o ya jade amen wa ba nu pade amen ala nu asanu re amen olore asanu re amen O kure asanu re. Amen. O bi asanu re. Amen. Omode asanu re. Amen. Eyan dudu asanu re. Amen. Eyan fufu asanu re. Amen. Agbeto re fun. Amen. Wa ko ni ayo. Amen. Iro ko ma se mo lara. Amen. Iwo le ri kan. Amen. Jesu Oluwa wa. Amen. Eh, mo ti de Oluwa. So fun Jesu, ki Jesu so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba mo ki gbe ni oruko Oluwa iwo iranse yi aye re adide amen Olorun wa da soro e amen Wa kori ayo. Amen. Ilere asefu. Amen. Okay, wa sebi oba. Amen. Loruko na wa sebi oba. Amen. Wa de leri ayo. Amen. Yesu, Oluwa wa. Amen. Loruko Oluwa wa ri anugba. Amen. Lagbara Olorun lone ne program alagbara yen o ma bere ni ilu Akure ago mere gerege ne pade yi ti ma bere e gbo mi woli re koja bo si ilu Akure ibi kibi to ba wa ko mura dada ka jo pade nbe wa gbo mi dada to ba wa ni ilu Akure abi agbegbe re ane ni Ondo state ibi kibi to ba wa o ya ja jo pade ni Akure bo lati pade a ma pade ni Democracy Park ibe lati pade o wa ni opposite oja oba idoju koju oja oba ni be wa gbangba ni ko se ti o mo be ibe lati pade ni ago mere Isi agbara ma sele Oluwa ran mi si awon eniyan mo de setan lati je ise na ani olojo iwaju ani iran ogo nbe ni waju re o ti struggle ti pe ti pe sugbon won je o bo si bo mi dada to ba wa ni Akure ti won fowo han o but won file olowo o tun ma jana ni won promise ko ni te olowo lasan ko emi kan be tan pe ni emi failure promise and fail emi buruku ni ara ta ba doju ko ni asale oni la go merin ni yen titi da go meje etewo bayi o gbe alafando gaso emi pa ni ase eni to ran mi ni se ni mo pe nitori re loruko Jesu ogun aye re ma wole amen la go de se kina furakata mo pa ni ase ogun aye re ma wole amen o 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 ma wole amen ma be o Jesu Oluwa wa amen mo ma bless oro yen o ko to fi anoint ara e ko wa lo mo se bi oba loruko Jesu be lo ma ri amen ko number sile fun ebe adura ati ibere
090-64-70-1734. Ekeji, 070-41-78-0219. Send the message yes, or relay, 080-820-8888. Lord, call just Wari Anuba. Amen. Call number 50 or local. Last to support the program, we call number select. 30-32-67-02-85. Mustafa Solomon Moses Loma Bojade ni First Bank. Lord, call just Aye Radide. Amen. Money Aye Radide. Amen. Money Aye Radide. Amen. And your Lord, your Bione, attend it as a wedding anniversary. A make back to a phone. Lord, call you a year about four. Amen. The Bella Ware, Lord, call this Oman Netuma. Amen. Who go and done a draw Ogun and Shawale. Amen. Utira Nuba. Amen. What the Shibio. Amen. The Jack or the Fuan. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Lord, call you a Wara Nuba. Amen. Allah wa be aye rewa. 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 Amen. O de madara fun. Amen. Wa de shebi oba. Amen. O de wa shebi oba. Amen. O de wa shebi oba. Amen. O de wa shebi oba. Amen. O ya pere gbagbo esi mo orun ko ya si mo. Amen. Agbara Olorun alaye o ya ko wonu. Amen. Ororo yen mo pe ina Olorun. Ina agbara ina iyanu o ya ko wonu e lo. Amen. O ma jogun aye e. Amen. Ase anu ati oju o ya ko wonu e. Amen. Olo ko wonu e. Amen. Yesu se ame. Amen. Yesu tu sile. Amen. Yesu dande. Amen. Yesu se anu. Amen. Yesu ebukun. Amen. Yesu ran lowo. Amen. Yesu se ogo. Amen. Olo ase be. Amen. Ode se bi oba. Amen. Gbo foruko la re. Hallelujah. Yesu Oluwa wa. Amen. E mo gbagbe pe lola ise pataki wa ni apata o wa nsoka bakana o wa ni ologun eru. Ipade Wednesday agbara lati bi oba ni headquarters ti o sey oyato e tewo bayi emi wi loruko Oluwa o ma mu testimony e wa. Amen. Hey so pe emi gangan Larry Kong Akure City for Christ Crusade. Fire for fire ni Ogun wa se ide aja beni pelu Olorun Apostle SMO Mustafa ani gbagbe ni se agbara ti Jesu ma se nipasẹ ipe Olorun lori Apostle Dr. SMO Mustafa JB baba se bi oba. Akure City for Christ Crusade. Fire for fire ina koju ina ni sa latojo Monday 13 to Friday 17 December ni Olorun to fi na da wa dua to ti ma pano ogun to jo ni pojipo eniyan se gbogbo ogun la se wole patapata. Madam Kemoleja, the one in Papa de Jesu. Then right here, first to Dr. SMO Mustafa JP, Papa Shebioba. I go many role, 4 PM. Come where you're to my knee, Richard Maratioloro Mache. I go to Monday 13, the Friday 17th December. What when in Democracy Park? Opposite.